and again. Do what no one else has done with radio. This is our promise at Diamond FM. Diamond 88.7 FM, shining supreme. Diamond 88.7 FM is here to make sense out of your world through our balanced news coverage from the nooks and crannies of Nigeria and beyond. Journey with us through the news we tracked for you at this moment on your shining supreme station. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour. In the headlines, Ayo-Ola calls for local government autonomy. Federal government calls for collaboration in the health sector. Explosion at illegal oil refining site in River State claims 18 lives. On the foreign scene, Niger Delta mourning. Niger declares mourning after dozens of soldiers killed in attack near Mali. In business news, cooking gas prices increases in Nigeria. And in the world of sports, car gent coach complains about striker Gift Orban's recent form. Good afternoon and thanks for staying tuned to Diamond 88.7 FM Ilorin. This is the news on the hour. I am Bisola Oduwole Suleiman. We'll bring you details of the news after this break. Just stay with us. That mental health breakdowns sound like this. I'm emotionally stressed. I'm emotionally downcast. I am so confused of all about life. But in reality, they can sound like this. Don't make assumptions that people are okay just because they laugh and they smile. Everyone is going through something. Check on your friends and be kind to everyone else. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. Welcome back from that short break. Please do note that you can listen to us via our website, www.diamondfm.net, or watch us live on Facebook at Diamond 887 FM and YouTube, Diamond FM Ilorin. Now the news in detail. The Speaker of the House of Representatives, Tajuddin Abbas, has approved the appointment of Professor Jake Dan Azumi as his Chief of Staff. Professor Dan Azumi will take over from the Acting Chief of Staff, Wasiu Olanrewaju Smart, who is assuming another appointment. The appointment is effective from October 17. Professor Dan Azumi was previously the Technical Assistant to the Director General of the National Institute of Legislative and Democratic Studies, NILDS, National Assembly. He has also served as the Special Assistant to the former President of the Senate, Senator David Mark, from 2011 to 2014. Olamijunolo Ayo-Ola, a member of the Federal House of Representatives for Ogbomoso North, South and Orire Federal Constituency, has emphasized the need for local government autonomy for Nigeria's growth. Speaking at a conference in Ibadan, Ayo-Ola stated that local government autonomy is essential for infrastructural development in the country. He highlighted the importance of this autonomy, suggesting that without it, the country may face limitations in its progress. Additionally, he encouraged youths to actively engage in nation-building efforts. Still in the news, Vice President Kashim Shettima has called for collaboration among stakeholders in the health sector to improve access to health care. The call was made at a dinner in honor of Dr. Salma Anas Ibrahim, the Special Advisor to the President on Health, organized by the Southern Borno Stakeholders Forum in Abuja.
Shatima urged Nigerians to trust Dr. Anas, expressing confidence that she will deliver in her role. Dr. Anas, in her remarks, emphasized President Tinubu's commitment to the health of women and children, noting that the efforts are being made to ensure healthcare reaches them. Still in Nigeria, the Nigeria Center for Disease Control and Prevention (NCDC) has reported 1,068 cases of Lassa fever across 28 states in the country. These cases have been recorded in 112 local government areas, with 75 of them identified in Ondo, Edo, and Bauchi states. The data covering week 37, September 11 to 17, 2023, reveals a total of 7,352 individuals with suspected cases, leading to 181 reported deaths. The NCDC emphasizes preventive measures, including avoiding contact with rodents and their droppings, maintaining good personal hygiene, and taking precautions when caring for infected individuals. Meanwhile, a tragic boat incident occurred in Niger State, where a boat carrying about 22 passengers capsized on its way from Kasabu village in Agwara local government area to Yauri, Kebbi State. The Director General of the Niger State Emergency Management Agency reported that the incident took place on Yauri Market Day. Search and rescue operations are underway, but as of now, no passengers have been recovered. The cause of the incident is attributed to water hyacinths and strong waves. The incident highlights the challenges of water transportation safety in some regions, with some factors like overcrowding and environmental conditions contributing to such tragedies. In another news, tragedy struck in the Ibas community in the Emwaha local government area of River State as an explosion at an illegal oil refining site claimed the lives of 18 people, including a pregnant woman. The incident occurred when individuals were involved in scooping petroleum products. The victims who were selling the product at the refining site faced a sudden explosion, resulting in casualties. The Nigeria Security and Civil Defense Corps (NSCDC) reported that 18 persons were killed in the incident, while 25 others were rescued. Preliminary investigation suggests that the explosion was caused by a local refinery cooking port constructed close to an oil reservoir containing combustible materials. Still on the local scene, the acting controller of the Ogun Area 1 Command of the Nigeria Customs Service, Deputy Controller Ahmadu Shuaibu, revealed that the command has seized goods worth at least 1.5 billion naira from smugglers operating in border communities between January and September of this year. The customs official expressed concern over the impact of such smuggling activities, stating that the seized amount could have been utilized for legitimate trade, contributing to the economic development of the border communities and the nation as a whole. It called for stakeholders, particularly youth in border communities, to collaborate with the customs in awareness campaigns to address the issue of smuggling in the area. And lastly, on the local scene, the Sokoto State Police Command has confirmed a recent attack by suspected bandits in the Soro community, Binji local government area of the state. The attackers claimed the lives of 3 individuals and left several others injured. The police reported that the gunmen, believed to be bandits, launched an attack on the Soro community, but security forces, including the police and military, quickly responded, repelling the attack. However, the frustrated bandits set some houses on fire, resulting in the loss of lives and injuries to residents. The incident underscores the ongoing security challenges faced by communities in parts of Nigeria due to the activities of criminal elements. And that's it on the local scene. The news on the hour is reaching you from Diamond 88.7 FM Ilorin. We take a short time out. When we return, we bring you foreign, business, and sports news to stay with us. Follow us on social media: Facebook,
Twitter and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. Welcome back from that short time out. If you're just tuned in and joining us, you're still listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM Ilorin. Now we continue with the rest of the stories. Moving on to stories on the international scene, at least 29 soldiers have been killed in an attack in western Niger, according to the country's defense ministry. A 3-day national mourning period was declared in the country over the incident involving improvised explosive devices and kamikaze vehicles by more than 100 terrorists. The attack took place near the border with Mali during military operations against the ISIS threat in the area. 2 soldiers were seriously wounded and several dozen terrorists were also reported killed. The violence comes amid ongoing security challenges in the Sahel region, and Niger has been grappling with political instability following a coup in July. And moving on from the international scene to the world of business, the price of a 12.5 kg cooking gas has reportedly increased to 12,500 naira in Nigeria, marking a significant rise from 10,000 naira reported at the end of the previous months. Gas retailers have attributed the price hike to several factors, including increased diesel costs for transportation and high foreign exchange rate. Despite warnings from industry leaders, the Nigerian government is yet to intervene in the situation. The rise in cooking gas prices may impact consumers' budgets and raises concerns about the affordability of essential commodities. And in the world of sports this afternoon, Hein, the head coach of Cargent, has expressed concern over the current form of star striker Gift Orban. The 21-year-old Nigerian, who was the top scorer for Gent last season, has struggled in front of goals recently. Weinsborg complained about Orban's performance in a recent match, stating that the striker totally disappeared from the game. Orban has scored twice in 7 league outings for Gent this season. The coach emphasized the need for the striker to be more present on the pitch and create more chances. And that's it in the exciting world of sports. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights as brought to you. Alao Akala calls for local government autonomy. Federal government calls for collaboration in the health sector. Explosion at illegal oil refining site in Rivers State claims 18 lives. On the foreign scene, Niger declares mourning after dozens of soldiers killed in attack near Mali. In business news, cooking gas prices increases in Nigeria. And in the world of sports, Cargent coach complains about striker Gift Orban's recent form. And in our Did You Know segment today, did you know that on this day in history, October 3rd, 1932, Britain terminated its mandate over Iraq, making it independent after 17 years of British rule and centuries of Ottoman rule. Now you know. The news on the hour was edited by Sani Alausa Isa. You can visit www.diamondfm.net to keep up to date with us, or download our app on Google Play Store and iOS Store at Diamond 887 FM. Endeavor to also join us at 3 p.m. for the news flash and at 5 p.m. for the news across the world. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526. I am Bisola Oduwole Suleiman. Good afternoon, and thanks for listening to your shining Supreme station. To have a lovely rest of the day.
From news to sports, current affairs to entertainment, beautiful music, amazing programs, we got you all covered at Diamond 88.7 FM. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé síbi tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń máradán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. Diamond FM Ìlọrin àwa là ń tún iṣẹ́ ètò ìgbóhùnsáfẹ́fẹ́ rọ lọ́nà tó nítumọ̀. Láti inú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Nínú àkójọpọ̀ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fọ́sàn tòní. Àlàó Akálà pè fún ìdádúró àwọn ìjọba ìbílẹ̀. Ìjọba àpapọ̀ pè fún ìfọwọ́sowọ́pọ̀ lẹ́ka ètò ìlera. Ìbúgbàmúgbẹ̀mí lẹ́nu àwọn 18 lóríkò tí wọ́n ti ń fọ epo rọ̀bì lọ́nà àìtọ́ ní ìpínlẹ̀ Rivers. Láti ilẹ̀ òkèrè lẹ́tì máa gbọ́ lọ́sàn-án òní wípé orílẹ̀-èdè Niger kéde ètò ìbánikẹ́dùn lẹ́yìn tí àwọn ọmọ ogun kan jáde láyé nínú àkọlù kan lórílẹ̀-èdè náà. Ìròyìn okòwò lẹ́tì máa gbọ́ lọ́sàn-án ìwé pé àlékún ni ó ti dé bá owó afẹ́fẹ́ ìdáná gáàsì lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ máa gbọ́ látinú ìròyìn eré ìdárayá wípé olùkọ́ni ikọ̀ agbábọ́ọ̀lù Gent sọ̀rọ̀ lórí bí Gift Orban kò ṣe jáfáfá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ ṣeun tẹ́ ń darapọ̀ mọ́ wa ẹ sì káàsán akínyìn wípé ẹ kọ́wọ́ lẹ́nu iṣẹ́ Ọlọ́run ọba yóò pín wa léèrè lẹ́nu iṣẹ́ tàbí òkòwò àyàn láàyò. Àkójọpọ̀ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ làmúdé sétí ìgbọ̀yìn láti ìkànnì Diamond 88.7 FM tó ta kànmọ́lẹ̀ lò lọ́rin ní ìpínlẹ̀ Kwara. Ayodeji Ayo-Ola ló kọ tèmi. Ẹ lè gbọ́ wa níbikíbi lágbàáyé gba ti ojú òpó alátagbà www.diamondfm.net tàbí kí ẹ dánlódù application wa lójú àtẹ Google Play Store. Bákan náà lẹ lè bá wa dọ́rẹ̀ẹ́ pọ̀ tẹ̀lé wa lójú òpó ayélujára Facebook, X, YouTube àti Instagram nípa títẹ̀ Diamond 887 FM. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí ẹ má yí kúrò bẹ́ẹ̀. Ta ni mọ̀lá tó ti gbé ilẹ̀ yẹn lọ dà sójú agbára. Bàbá Tanímọ̀lá ẹ ti gbàgbé pé ẹni ní kílẹ̀ ayé ó da ó nìkan kọ́ ni yóò jèrè ẹ bẹ́ẹ̀ sì nílé ayé òdùn fẹ́nìkan ṣoṣo ẹ kúkú mọ̀ pé ìjọba ò ní dáwọ́ dúró láti máa dẹ́kun dídá ilẹ̀ sójú àgbàrá tó ń fa ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ilẹ̀ rírì ilé dídàwó àti àwọn ìjàmbá míì tó lè tètè sọ ní di aláìnílé lórí ẹ sì mọ̀jà gbàgbé pípẹ́ àgbàrá máa gbé tọmọdé àtàgbà lọ ẹ sá fún ilẹ̀ dídà sójú àgbàrá. Ilẹ̀ dídà sójú àgbàrá kò dára káyé fọwọ́ ara wa ṣera wa. Ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM. Ẹ káàbọ̀ padà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé ní ṣísẹ̀ntẹ̀lé
abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin àgbà ilé wa Tajudeen Abbas ni ó ti fọwọ́ sí ìyànsípò ọ̀jọ̀gbọ́n Jake Dan Azumi gẹ́gẹ́ bí adarí àwọn òṣìṣẹ́ rẹ̀. Ọ̀jọ̀gbọ́n Dan Azumi ni yóò máa gba ipò lọ́wọ́ adelé adarí àwọn òṣìṣẹ́ náà tẹ́lẹ̀ rí Wàsíù Ọlárẹ̀wájú Smart lẹ́ni tí ó lọ rí gba ipò mìíràn. Ìyànsípò náà ni yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ 17 oṣù kẹwàá ọdún àwàyé. Ọ̀jọ̀gbọ́n Dan Azumi náà ni ó ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ rí gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ sí adarí àgbà kan nínú ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ilé wa. Bákan náà ni ó ti ṣiṣẹ́ sìn rí o gẹ́gẹ́ bí olùgbaninímọ̀ràn pàtàkì sí ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin nígbà kan rí David Mark láàrin ọdún 2011 sí ọdún 2014. Ọlájù wọn lọ Àlàó Akálà tí ó jẹ́ ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilé wa tí ń ṣojú ẹkùn àríwá gúúsù àti gúúsù ìlú Ògbómọ̀ṣọ́ tó fi mọ́ ẹkùn Oríire nínú ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin náà ni ó ti tẹnumọ́ ìṣe pàtàkì ìdádúró àwọn ìjọba ìbílẹ̀ fún ìdàgbàsókè orílẹ̀-èdè yìí nígbà tí ń sọ̀rọ̀ nílùú Ìbàdàn níbi ìpàdé kan. Àlàó Akálà náà ṣàlàyé pé ìjọba ìbílẹ̀ níní ìdádúró wọn ni ó ṣe pàtàkì fún ìdàgbàsókè àwọn ohun amúlòdùn lórílẹ̀‐èdè yìí. Ọgbà bẹ́ẹ̀ ni ó kà lẹ́sẹsẹ àwọn ìṣe pàtàkì náà èyí tí ó mú àmọ̀ràn wá wípé láìsí òmìnira tó tó fáwọn ìjọba ìbílẹ̀ ìlọsíwájú ni kò ní lè lọ bí ó ṣe yẹ kí ó lọ lórílẹ̀‐èdè yìí. Bákan náà ni ó gba àwọn ọ̀dọ́ níyànjú láti kópa tiwọn nínú akitiyan fún ìdàgbàsókè orílẹ̀‐èdè yìí. Wàyí o, igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Sẹ́nitọ́ Kashim Shettima ni ó ti pè fún àjọṣepọ̀ tó lọ́rìn láàrin àwọn ẹni ọ̀rọ̀ kan lẹ́ka ètò ìlera láti lè mú àyípadà tí ó dára bá ẹ̀ka náà. Igbákejì ààrẹ ọ̀hún tí ó fi ìpè ìlédè lákòókò àpèjẹ kan ní ìbọlá fún dókítà Suleiman Anas Ibrahim tí ó jẹ́ olùgbaninímọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ètò ìlera. Àpèjẹ náà ni àwọn èèkàn kan láti apá gúúsù ìpínlẹ̀ Borno àgbékalẹ̀ rẹ̀ nílùú Àbújá. Ọgbà bẹ́ẹ̀ ni Shettima náà rọ àwọn ọmọ Nàìjíríà láti ní ìgbàgbọ́ nínú dókítà ọ̀hún èyí tí ó fi ìdánilójú hàn wípé yóò ṣe dáadáa nínú ipò tí wọ́n yàn sí. Nínú ọ̀rọ̀ tirẹ̀ dókítà Anas náà tẹnumọ́ ọ̀rọ̀ pé ìṣe pàtàkì ìṣèjọba ààrẹ Tinubu nínú ìfarajìn lórí ètò ìlera fáwọn obìnrin àti àwọn ògo wẹrẹ. Bákan náà ni ó tọ́ka sí wípé akitiyan ń lọ lọ́wọ́ o láti lè mú kí gbogbo nǹkan kí ó rọ̀ ṣọ̀mù lẹ́ka ètò ìlera lórílẹ̀‐èdè yìí. Wáyé o, àjọ tí ń bójútó àti ìdènà àrùn lórílẹ̀‐èdè yìí NCDC ni wọ́n ti jábọ̀ pé ó tó àkọsílẹ̀ àrùn ibà ọ̀rẹ̀rẹ̀ Lassa fever tí wọ́n kẹ́fín rẹ̀ káàkiri àwọn ìpínlẹ̀ 28 lórílẹ̀‐èdè yìí. Àwọn àkọsílẹ̀ àrùn Lassa náà ni wọ́n rí láwọn ìjọba ìbílẹ̀ 52 pẹ̀lú ìdá 75 nínú ọgọ́rùn-ún rẹ̀ ni wọ́n rí o ní ìpínlẹ̀ Ondo, Edo àti ìpínlẹ̀ Bauchi. Nínú ọ̀rọ̀ àfiléde ọlọ́sẹ̀ẹ̀sẹ̀ tí wọ́n fi léde láàrin ọjọ́ 11 sí ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún yìí níbẹ̀ ni wọ́n ti ṣàfihàn àkọsílẹ̀ 7,398 àwọn tí wọ́n faragbá àrùn náà táwọn 111 ti jáde láyé. Ọgbà bẹ́ẹ̀ ni àjọ náà tẹnu mọ́ àwọn ìlànà ìdáàbòbò lẹ́yìn tá a ti rí yíyàgò fún fífọwọ́ kan eku àti àwọn nǹkan míì tó jẹ́ ìdọ̀tí. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ojú omi kan ni ó wáyé ní ìpínlẹ̀ Niger níbi tí ọkọ̀ ojú omi náà tí ó kó àwọn arìnrìn-àjò tí wọ́n tó 22 tí wọ́n bọ̀ láti abúlé Kansambu ní ìjọba ìbílẹ̀ Angura lọ sí ìlú Yauri ní ìpínlẹ̀ Kebbi
ti ṣe dojúdé. Adarí àgbà àjọ tí ń bójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Niger sọ wípé ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ojú omi náà ni ó ṣẹlẹ̀ ní ọjọ́ ọjà ìlú Yauri. Àwọn òṣìṣẹ́ olùdóòlà ni wọ́n ṣiṣẹ́ lójúnà àti lè dóòlà àwọn èèyàn náà, ṣùgbọ́n tí kò tíì sí arìnrìn-àjò kankan tí wọ́n rí dóòlà ohun tí ó ṣokùnfà ìjàmbá náà ni wọ́n lòdì rẹ̀ mọ́ ìjì líle. Ní báyìí náà ìbànújẹ́ ni ó dorí àgbàkodò nílùú Ibas ní ìjọba ìbílẹ̀ Emuha ní ìpínlẹ̀ Rivers gẹ́gẹ́ bí ìbúgbàmù ti ṣe ṣẹlẹ̀ ní oríkò tí wọ́n ti ń fọ epo rọ̀bì lọ́nà àìtọ́. Ìṣẹ̀lẹ̀ náà ni ó gba ẹ̀mí àwọn èèyàn tí ó tó 18 tá a ti rí obìnrin aláboyún kan. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ nígbà tí àwọn èèyàn náà ń fa èròjà epo rọ̀bì àti àwọn èèyàn ọ̀hún tó ń tà á. Àwọn èròjà náà ní oríkò ọ̀hún, ṣùgbọ́n lójijì ni ìbúgbàmù ń wáyé èyí tí ó sì mú ẹ̀mí àwọn èèyàn náà lọ́wọ́. Àjọ ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbò lò NCDC fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn 18 ni wọ́n jọ́lọ́run nípè nígbà tí àwọn dóòlà àwọn 35. Ìwádìí fi hàn pé ìbúgbàmù ọ̀hún ni ó ṣẹlẹ̀ nígbà tí àwọn èèyàn náà ń fa epo. Adélé ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè ilẹ̀ wa Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn kínní Amadu Shaibu ni ó ti jẹ́ kí ó di mímọ̀ pé àjọ náà ti gbẹ́sẹ̀ lé àwọn ọjà tí iye owó rẹ̀ tó bílíọ̀nù kan ó lé ẹ̀sùn 5 náírà lọ́wọ́ àwọn òǹfàyàwọ́ láàrin oṣù kínní sí oṣù kẹsàn-án ọdún yìí. Ọgbà bẹ́ẹ̀ ni ọ̀gá àgbà àjọ náà kọminú lórí ipa tí kò dára tètò fàyàwọ́ ń kó. Bákan náà ni ó ṣàlàyé pé owó tí wọ́n gbẹ́sẹ̀ lé náà ni ó yẹ kí àwọn òǹfàyàwọ́ ọ̀hún fi ṣòwò lọ́nà tí ó tọ́ láti lè jẹ́ kí wọ́n la ipa rere láàrin ìlú àti lórílẹ̀‐èdè yìí lápapọ̀. Bákan náà ni ó ké sí àwọn ẹni ọ̀rọ̀ kan ní pàtàkì jùlọ àwọn ọ̀dọ́ lágbègbè náà láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ aṣọ́bodè náà láti lè ṣètò ìtanijí àti ìpolongo tako ṣíṣe fàyẹ̀wọ́ ní agbègbè náà. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Sokoto ni wọ́n ti fìdí àkọlù kan láìpẹ́ yìí múlẹ̀ látọwọ́ àwọn afurasí akógunjàlú ní agbègbè Soro ní ìjọba ìbílẹ̀ Binji ní ìpínlẹ̀ náà. Àkọlù náà ni ó gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn 3 tọ́pọ̀lọpọ̀ àwọn mìíràn sì farapa. Iléeṣẹ́ ọlọ́pàá sọ wípé àwọn agbébọn kan tí wọ́n gbàgbọ́ pé wọ́n jẹ́ akógunjàlú ni wọ́n ṣe àkọlù náà, ṣùgbọ́n tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tá a ti rí àwọn ọlọ́pàá àti àwọn ọmọ ológun orí ilẹ̀ kojú wọn padà lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn akógunjàlú náà ni wọ́n dáná sun àwọn ilé kan èyí tí ó yọrí sí pípàdánù ẹ̀mí àwọn èèyàn kan tí àwọn kan sì farapa. Àkójọpọ̀ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ń tẹ́tí sí láti ìkànnì Diamond 88.7 FM tó ta kàmálẹ̀ ń lò lọ́rin ní ìpínlẹ̀ Kwara. Nígbà tí a bá padà dé látòdì kejìlẹ̀ ti máa gbọ́ ìròyìn ilẹ̀ òkèèrè, ìròyìn okòwò tó fi mọ́ ìròyìn eré ìdárayá. Ẹ má wáyé kúrò ń bẹ̀, à ń padà bọ̀ lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. Ẹ káàbọ̀ padà. Àkójọpọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń tẹ̀síwájú. Láti ilẹ̀ òkèèrè ó kéré tán àwọn ọmọ ológun orílẹ̀ 29 ni wọ́n ti ṣekúpa nínú àkọlù kan lápá gúúsù orílẹ̀-èdè Niger. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ aláàbò orílẹ̀-èdè náà ṣe sọ, ètò ìbánikẹ́dùn ọlọ́jọ́ mẹ́ta ni wọ́n kéde rẹ̀ káàkiri tìbútùrò orílẹ̀-èdè náà látàrí ìṣẹ̀lẹ̀ ọ̀hún lẹ́yìn tí àwọn agbésùmọ̀mí tí wọ́n lo àdó olóró láti kọlu àwọn ọmọ ogun náà. Àkọlù ọ̀hún ni ó ṣẹlẹ̀ níbìkan tí kò jìnnà sí ẹnu ààlà pẹ̀lú orílẹ̀-èdè Mali
lákòókò tí àwọn ọmọ ogun náà ń gbógun ti àwọn agbésùmọ̀mí ISIS tí wọ́n ń dúnkokò mọ́ agbègbè ọ̀hún. àwọn ọmọ ogun méjì ni wọ́n fara ṣèṣe yánnayànna nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí jọlọ́run nípè. nínú ìròyìn okòwò iye owó orí òdiwọ̀n afẹ́fẹ́ ìdáná gáàsì tí ó tó kìlógíráàmù 12.5 ìyún 12.5 kg ní ìròyìn ti sọ wípé àlékún ti dé bá lọ sí ẹgbẹ̀rún 12,500 náírà báyìí ìyẹn 12,500 náírà lórílẹ̀‐èdè yìí èyí tí ó já sí wípé ó ti kúrò ní ẹgbẹ̀rún 10 náírà 10,000 náírà tí wọ́n ń tà lóṣù tí ó kọjá. àwọn alágbàtà afẹ́fẹ́ ìdáná gáàsì náà sọ̀rọ̀ lórí àwọn ohun tí ó ṣokùnfà àlékún owó náà léyìí tí wọ́n sọ wípé àlékún owó orí epo dísù àti pàṣípàrọ̀ owó ilẹ̀ òkèrè ń bẹ lára àwọn nǹkan tí ń ṣokùnfà náà bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn ìkìlọ̀ lóríṣiríṣi ni ó ti ń jẹ jáde látọ̀dọ̀ àwọn adarí iléeṣẹ́ ṣùgbọ́n ìjọba orílẹ̀-èdè nàìjíríà ni wọn kò tí ì ṣohunkóhun lórí ọ̀rọ̀ náà. àlékún iye owó afẹ́fẹ́ ìdáná gáàsì náà ni ó ṣeé ṣe kí ó ṣe àkóbá sí ìlànà ètò ìṣúná àwọn òǹbárà. nínú ìròyìn eré ìdárayá olùkọ́ni ikọ̀ agbábọ́ọ̀lù gent Ennis Vandenbroek ni ó ti kọminú lórí ìṣọwọ́gbá bọ́ọ̀lù tí kò dára tó tí ìràwọ̀ agbábọ́ọ̀lù ní ìhun Gift Orban wà lọ́wọ́. ọmọ ọdún 19 náà tí ń ṣe ọmọ orílẹ̀-èdè nàìjíríà lẹ́ni tí ó mi àwọn tí ó pọ̀ jùlọ ní sáà tí ó kọjá fún ikọ̀ ọ̀hún ni ó jẹ́ wípé nǹkan kò lọ déédé fún un lórí pápá lọ́wọ́ yìí. olùkọ́ni náà tí ó sọ wípé bí agbábọ́ọ̀lù náà kò ṣe ṣe dáadáa tó láwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó wáyé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní kò dùn mọ́ òun nínú. ọba ni ó sì láǹfààní àti gbá bọ́ọ̀lù méjì wọnú àwọn nínú ìfarahàn méje ní sáà yìí fún ikọ̀ náà. tó bá a bá domi sórí ipa ẹsẹ̀ náà ní kò tọ̀ níbí ni a ó ti máa gé pété lórí àkójọpọ̀ ìròyìn fún ti ọ̀sán tòní ṣùgbọ́n kó tó di pé a lọ ẹgbẹ́ àwọn kókó àmúwa lẹ́ẹ̀kan sí i. àti mo wá fún yín nínú ìròyìn náà lọ́sàn-án tòní wípé ẹnìkan tí ń jẹ́ ọmọ ilégbèmọ̀ aṣojú-ṣòfin ilé wa Ọlájúwọ̀n Àlàó Àkàlà ni ó ti pè fún ìdádúró ìjọba ìbílẹ̀. bákan náà lẹ́gbọ́ nínú ìròyìn náà wípé ìjọba àpapọ̀ pè fún ìfọwọ́sowọ́pọ̀ lẹ́ka ètò ìlera lórílẹ̀‐èdè yìí. ẹ tún gbọ́ wípé ìbúgbàmúgbẹ̀mí lẹ́nu àwọn 18 lóríkò tí wọ́n ti ń fọ epo rọ̀bì lọ́nà àìtọ́ ní ìpínlẹ̀ Rivers. nílẹ̀ òkèèrè lẹ ti gbọ́ lọ́sàn-án yìí wípé orílẹ̀-èdè Niger ni wọ́n ti kéde ìbánikẹ́dùn lẹ́yìn tí àwọn ọmọ ológun kan jáde láyé nínú àkọlù kan tí ó wáyé lórílẹ̀-èdè náà. nínú ìròyìn okòwò lẹ ti gbọ́ lọ́sàn-án yìí pé àlékún ni ó ti dé bá owó afẹ́fẹ́ ìdáná gáàsì lórílẹ̀-èdè Nàìjíríà. lákòótán nínú ìròyìn eré ìdárayá lẹ ti gbọ́ pé olùkọ́ni ikọ̀ jet sọ̀rọ̀ bí Gift Orban kò ṣe jáfáfá tó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. tó kó tó di pé àwa gé pété ẹ gbọ́ àyájọ́ ọjọ́ ìní nínú ìwé ìtàn ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 1932 ní orílẹ̀-èdè Britain kó pínyà lórí àdéhùn wọn lórílẹ̀‐èdè Iraq lẹ́yìn tí wọ́n lè mú kí orílẹ̀‐èdè Iraq náà kí ó dá dúró lẹ́yìn ọdún 17 tí ilẹ̀ Britain kó ti ń darí ilẹ̀ Iraq náà. fún àríwésí ìròyìn fífi tóni létí tàbí ìpolówó ọjà ẹ lè pe yàrá ìkóròyìn jọ wa sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 0916 062 7526 0916 062 7526 níbi Sani Aláùsá Isa ṣe jẹ́ olóòtú ìròyìn náà lémi Ayọ̀dèjì Ayọ̀lá títú tó sì kà sétí ìgbọ̀nyín akínyìn ẹ̀ka àsán ẹ̀kọ́ wọlé ẹnu iṣẹ́ ẹ sì ṣeun tẹ́ǹtẹ́tí sí ìkànnì Diamond 88.7 FM. Diamond FM Ìlọrin àwa là ń tún iṣẹ́ ètò ìgbóhùnsáfẹ́fẹ́ rọ lọ́nà tó nítumọ̀.
Hello, dear. Báwo